Hi guys, good morning, good afternoon. I better renew look báwo ni so okay. Share like here. I can did you say Good morning guys. Welcome to SMC with Arewa. My name is Arewa. I welcome you to my channel. If you are new, kindly click on that subscribe button and don't forget to on your notification bell so you can get notified whenever I drop a new video so you can come and check it out. Also, this is a Yoruba and English channel, so méjèèjì ni mo máa ń sọ papọ̀ ní ibi báyìí. Thank you so much guys for joining me once again today. Thank you for your love. Don't forget to follow our two other channels, History with Arewa and Intimacy with Arewa, for any advert support, donation, or for any discussion whatsoever. My contact is going to be down below in the description box, and I'm also going to leave it lying around in the comment section area. Thank you so much guys for joining me once again today. Thank you for your love. Thank you for always coming back to this channel. If you are new, welcome. I hope you stay. And for the returning fans, thank you for stopping by once again. Thank you so much guys. Let's move on. Share like a new look here be báwo dé wá ní show wa okay. Ẹ já tẹ̀síwájú lórí ètò lónìí. A máa sọ̀rọ̀ bàbá kékeré, bàbá kùkùté, ìyẹn Mr. Gebu àti Tóyìn Adégbìtẹ́. But before we jump into that one, we've gotten the feedback from International Court of Justice, and they've written a letter back, which the letter goes. I want to read it out. I'm going to input the letter into this podcast, but let me read the content of the letter. He said, "Dear Sir Ma, the Office of the Prosecutor of International Criminal Court acknowledges receipt of your document/letter. This communications has been duly entered in the communications register of the office. We give consideration to the communication as appropriate, in accordance with the provisions of the Rome Statutes of the International Criminal Court. Please note, this acknowledgement letter does not mean an investigation has been opened, nor that an investigation will be opened by the Office of the Prosecutor. As soon as a decision is reached, we will inform you in writing and provide you with reasons for this decision." Signed by International Criminal Court. We've gotten that response. Ẹ jẹ́ kí a tẹ̀síwájú. Lórí ọ̀rọ̀ Mide Martins àti àbúrò ẹ̀, and concerning the burial ground of their mother, Funmi Martins. We all know that the small boy ìyẹn Damilare went to láti lọ ṣe ojú orí the grave of their mother, to redecorate it and make it fine. And I think people started reaching out to Mide. Mide now made a statement and said, I planned to do it. My mother is 20 years in her grave. Mide was planning to, she could not even join hands with that guy, with that boy, with her younger brother, Damilare, to do their mother's grave. She said she was even planning to do it when it's 20 years remembrance. So people started dragging her for that statement, especially Asabi Olorisha, a friend, a close friend to late Funmi Martins. She came out and started, giving back boost to Mide Martins. Àwọn èèyàn bẹ̀rẹ̀ sí ní wá pè Arewa o. A ti sọ a long time ago that Mide Martins has disowned that Damilare, her brother. In fact, she has disowned her family. All Mide Martins is going after her life with she, her husband, and her children. Any other family, both mother, both father, both her younger ones, both her siblings, Kokon, they don't exist in Mide Martins' world. Wọ́n exist nínú world Mide Martins. Ó ti pẹ̀lú gbogbo ìgbésẹ̀, pẹ̀lú gbogbo ìwà tó ń wù. Everybody ti ọmọ Damilare gan ti mọ̀ wípé Mide Martins ti disown òun, pé òun ò lẹ́gbọ̀n anywhere. Kò òun náà dẹ̀kẹ̀rẹ́ gan. Mide Martins gan òṣòpò ṣe bẹ́ni pé bóyá òun lábúrò níbì kan, àbóhùn rí ìyá bí kan, àbóhùn rí àbúrò ìyá òun níbì kan. Kò gbégbèsè ayé tiẹ̀ bẹ́ẹ̀, kò dẹ̀ gbégbèsè bẹ́ẹ̀ rárá.
So all our extended families, they don't exist in the world of Mide Martins. That is it. She's just me and my husband and my children. That is the life that she's making. Irú àwọn fake life tó ń gbé nìyẹn. So expecting her to come and hear award or say she wants to do tó bá máa ṣe 20 years since ó lè pe Pasuma àbí kó pe Wasiu kan wá mú àǹkàrà kan wá lọ máa jẹun. Ìyá tó jẹ́ pé o ò tú ẹ̀yìn ìyá ẹ̀ ṣe bọ̀ká ní pé ó fẹ́ ṣe patí tẹ máa pèrò tó máa náwó fún ẹ tó máa ṣe fẹ́fẹ́rìtì fake life ó máa gbégbèsè yẹn láti tójú ojú orí ìyá ẹ̀ ṣe lásán ó jẹ́ ìnira fún ẹ orí tó bá pé 20 years ni wọ́n fẹ́ ṣe Dámiláre kàn ṣe bíi sí bọ́dún ni. That is what she said. Ìyẹn tí Àṣàbí Olórìṣà sọ pé ó sọ. But notwithstanding, àwa ti sọ Mide Martins to say exist. Our family does not exist in our world. Kò mọ̀ pé òun lábúrò òbí kan tó ń jẹ́ Dámiláre kò tí ẹ ṣé ní tó block àbúrò ẹ̀ for how many years nítorí pé yẹn béèrè pé owó wa yẹ kìlọ̀ wẹ̀ ìyẹn wá ní ó rántí pé òun lábúrò òbí kan kò rán any family even their grandma gan sef gan mi ò rò pé orí Shina Peters gan sójú láti jọ́ tí ìyá ẹ̀ gan ti kú débi pé ó fẹ́ lọ kí wọn àbúrò tó jábúrò ìyá ẹ̀ gan sef gan kò tí ẹ mọ̀ bí wọ́n exist gan débi pé Dámiláre ló fẹ́ máa rò pé bóyá exist kò rán family and that's it. So I don't know why people are disturbing themselves over Mide Martins. Abeg àwọn role model yín nìyẹn kẹ́ lọ máa bá wọn yẹn ìyẹn òkú wọn ti exist nínú world wa ìyẹn lọ bẹ́ẹ̀. Let's move on. We have some OPC members coming out to start shouting yeah àwọn máa pity Sunday. Do not pity Sunday. Don't pity Sunday Igboho. Ṣòro lápá ni àbórò ẹlẹ́sẹ̀ kí ló ń ṣẹ̀yìn people yìí. Ṣòro lápá ni àbórò ẹlẹ́sẹ̀ Gani ààrẹ èwo ni kẹ́ máa sọ káàkiri ẹ pity ẹ bíi ti bó o ẹ pity ẹ bíi ti bó o condition tó wà yìí kò lè wà bẹ́ẹ̀ for life is a phrase. Even Mandela, big people in the world gbogbo wọn ti go through nǹkan tó go even Awolowo àbí Mandela. So you people should quit saying you pity Sunday Igboho, you pity him. What is stop pity your family tí Fulani ò ti gbé. Start pitying ẹ lọ máa sunkún sílẹ̀ ẹ lọ máa pity family tí Fulani máa gbé later. Ẹ fi Sunday Igboho lẹ̀ quit saying up and down you pity me àwọn OPC mò ń bá wí o. Ẹ̀yin gbogbo fraction yín together. Ẹ bá máa sọ káàkiri pity ẹ tó bá béèrè tó bá fẹ́ interview kẹ́ tó sọ̀rọ̀ kan kẹ́ tó sọ méjì we really pity him. What are you pitying him for? Ṣòro lápá ni abẹ́gbọ́ kó wọ́n gbé ni àbúwà ní ẹgbà ẹ̀wọ̀n ni èwo ni pity ten pity ẹ̀ kiri ẹ pity family yín ẹ pity àwọn ẹbí yín tí Fúlàní ṣe máa kó ẹ fi Sunday Igboho lẹ̀ ẹ má pity ẹ̀ mọ́. Ẹ jẹ́ tẹ̀síwájú. I'm sure you all saw all these old àwọn actors and old actors even non-existent actors. Ìyẹn bí àwọn Mr. Portable and the whole of them that started coming out to start talking probably over a video that Esabod did concerning Iya Ewero and not even Iya Ewero. Mr. Portable was angry with maybe Esabod that she conducted an interview with Latin, head of the Tampan, that one said they apologize on behalf of Jide Kosoko, this and that. And concerning the Iya Ewero own, tó wẹ̀ pé ẹ̀yin tẹ́ wà nínú industry yín yẹn. I don't even want to talk about their industry again because that industry is full of fake hypocrite. Gbogbo yín hypocrite ní gbogbo yín. Hypocrite òun ni gbogbo yín lèmi rí ni mo ka gbogbo yín fún. Ẹ̀yin tí ògo yín ti wọ mi tí ẹ rí fíìmù ṣe tí ayé ti gbàgbé pé actor gan ni yín. Ìsìnlẹ̀ bọ́ta lẹ bẹ̀rẹ̀ sí ní ṣe fídíò. Ìgbà tí ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà ṣẹlẹ̀ gbogbo yín ẹ gbẹ́nu síta ọ̀kẹ́ sọ anything ni o ẹ sọ nothing nígbà yẹn o àbáwọn èèyàn sọ̀rọ̀ sí industry yín wọn sọ̀rọ̀ sí industry yín nítorí ọ̀rọ̀ bàbá Ìjẹ̀ṣà gbogbo yín ẹ bọ́ta ìsìn gbogbo yín even this Mr. Portable gan ló tẹ̀ fọ́ ní ìsẹ́mi jù kí blogger má dá sọ̀rọ̀ industry yín nígbà tí ọmọkùnrin kan gbowó tiẹ̀ lọ́jọ́ kìíní àná ṣé kò ń ṣàwà blogger yìí náà ni o gbọ́dọ̀ wà bá àwa blogger yìí náà kọ́ la pariwo síta la jẹ́kẹ́ni yẹn sanwó ẹ̀ o ṣe gbọ́rọ̀ yẹn lọ sọ́dọ̀ àwọn tíátà yín o ṣe gbé wá fún blogger kí blogger bẹ́ẹ̀ dá sí ṣé blogger ni ó wọ ní industry àbẹ́yìn industry yín lẹ gbé ọ̀rọ̀ industry yín wá sọ́dọ̀ blogger
So instead of blaming blogger that blogger is using you people to pa, you blame yourself for bringing yourself to the blogger in the first place. Torí blogger kan ni ló wá ṣe ṣùkú ètè sínú industry yín. Ẹ̀yin industry náà ni ẹ ṣùkú ètè gbé ọ̀rọ̀ yín wá sọ́dọ̀ blogger. So tí blogger tó bá gbé yín sáré, tó bá gba yín lẹ̀, tó bá wọ́ yín túrútúrú, bóyá tẹ́ rò pé dignity kan wà, bóyá tẹ́ rò pé relevance kan wà nínú industry yín ẹ̀gan kò tẹ́ yé mi. Kò yé mi. Ṣé ẹ̀yin nínú industry yẹn, ṣé ẹ̀yin gan gbèrè rere fúnra yín ni? Ṣé káwọn obìnrin tí wọ́n ń dóko ọlọ́kọ káàkiri, tí wọ́n ń jà sórí oko olóko, tí wọ́n ẹ̀pọ̀ jẹ́ ní from less center àkọ́mà, òun ló fẹ́ máa respect. Industry yẹn, ẹ wá count industry yẹn to be something meaningful. Industry tí ó lè fún yàn ní voice tí yàn bá ní ìdí ẹ̀. Industry tí ó tẹ̀lé fún ara yín ní voice tẹ́ bá ní ìdí ẹ̀. Àfi kẹ́ máa jẹra yín lẹ́sẹ̀ káàkiri. Industry tí ó lè sọ anything ká nípa àwọn òṣèlú ló ń ṣe nǹkan tí industry yín wà fún nìyẹn. Kẹ́ máa ṣàlẹ̀ jẹ́ kiri. Nǹkan ṣẹlẹ̀ sí Sunday Igboho, gbogbo industry yín dákẹ́, ẹ̀rí yẹn mú sẹ́nu sọ. Industry that has no voice when voice is being needed, yẹn ní industry tó ń jọ yín lójú. Ẹ̀yin tí ẹ rí fíìmù ṣe táyé tètè gbàgbé pé actor ni ìsìn gbogbo yín ṣe fẹ́ jí dìde, ẹ fẹ́ ṣe kí ni, ẹ̀yin náà fẹ́ change, ẹ fẹ́ chase clout àbí continue. Àwọn tó ń dá yín lóhùn ni wọ́n kàn fún yín ní publicity tí ò ní meaning. Ẹ jẹ́ tẹ̀síwájú. Industry tó yẹ pé fake life ni gbogbo yín live. Láìdé Bákàrè jẹ gbèsè ordinary gbèsè 503,000 naira. Òun lọmọbìnrin kan tó jẹ gbèsè láti last year April. Òun lọmọbìnrin kan ń sin gbèsè tí wọ́n drag ẹ̀ yẹn. Ìyẹn ní industry náà nìyẹn o. Àbí ti kí ló ti ń pe Nkechi náà tí ó gba 1 million lọ́wọ́ ọmọ kan pé òun fẹ́ bá polówó wíìgì tí ò rí wíìgì san tí ò rówó dá padà. Ṣé yìí ní industry? Yẹ̀yẹ́. Hey, concerning by Mr. Gebu, concerning Gebu àti Tóyìn Adégbè, listen to what Tóyìn Adégbè first said. Ọ̀rọ̀ tí mo kọ́ ní mo pè sórí show SOJ ní ọ̀sán yìí. Ẹ máa gbọ́ o, Tóyìn Adégbè ló ń sọ̀rọ̀. This is the caregiver ni àbí carer of Mr. Gebu Baba Kukute. Tóyìn Adégbè ló ń sọ̀rọ̀ yìí. Èmi ò pé Tóyìn Adégbè pé bóyá 419 ni yín o, ṣùgbọ́n wàláì ẹ ò ṣòótọ́, ẹ jẹ́ gbọ́n nǹkan tí lady yìí sọ náà. Mo ní mo fi ọ̀rọ̀ síkùn bí àgbà, mi ìfẹ́ bá nǹkan jẹ́, kí dájú pé mi ìfẹ́ bá nǹkan jẹ́ náà ni kí n sọ, mi ìfẹ́ bá ti Gabriel jẹ́ ni. Bí ti bá wo. Torí tí bá sọ bẹ pé mo tí nù orí ẹ̀yìn, mo bá ti ẹ̀ jẹ́ ni. Á ya gbogbo yín lẹ́nu, ṣó ti yẹ yín. Ìgbà tí mo ṣe show fún Gabriel, gbogbo ìgbà yẹn tí Gabriel tí mọ́mí kan bá ti wà ní hòtẹ́ẹ̀lì ní oṣù. Àti bálẹ̀ yàn nọ́mbà yẹn, àti bálẹ̀ dé limited level. Àbí limited level. Mo lè máa ń gbé Gabriel jáde ìgbà míì máa lọ ra aṣọ fún. Mi ti ẹ̀ mú kọ́ torí mi ò kọ́ lérí. Kó free pẹ̀lú mi gan, mo máa ń ṣe bẹ́ẹ̀ ni pé ẹ̀jẹ̀ mi. A máa rí gbogbo ẹ̀. Gbogbo ìgbà yẹn lẹ́jọ́ máa ń wọ àǹkó àǹkárá àti léèsì, ṣùgbọ́n tẹ́ bá máa lé Gabriel ẹ má gbàgbé láti gba àǹkárá yẹn àti glasses tó máa ń wọ̀ yẹn tiẹ̀ èmi fẹ́ ya lọ́wọ́ ẹ̀ náà, mo fẹ́ lò lọ sóde kan. Ìlànà àwọn bọ́ọ̀lù ìsìn wọn tẹ̀ bàbá ṣeré, bàbá ń kéré, ó yẹ ẹja ọmọ, ó yẹ ẹjọ́ àṣà máa ṣeré. So àwọn ọmọ yẹn wọ́n pè ń pè màámi, àwọn ọmọ bọ̀bọ̀ yìí. Mo ní bọ̀bọ̀ wo lẹ mọ̀, mọ̀mí tó zà lórí ìfìmà. Wọ́n láwọn ọmọ bọ̀bọ̀ yìí, àwọn ní pé ó yà pé ń gbowó fún bọ́ọ̀lù. Mo ní yes, mo ń gbowó fún. Ibo lẹ ti mọ̀ ẹ́ sísà mi mo ṣe bọ́lá tán. Mo lọ ka mansion fún ìfẹ́. Ọmọ níbo lẹ ti mọ̀ bọ̀bọ̀ yìí. Wọ́n ní mọ́mọ́ àwọn ọmọ bọ́ọ̀lù fẹ́. Ṣó máa lóun ọmọ àwọn ni. Àyọ̀túgà ni bọ́ọ̀lù sùn. Mo ní bọ́ọ̀lù wo ló ń sùn Àyọ̀túgà. Àyọ̀túgà is an area in Mushin. Oníṣẹ́ Gabriel tí mo gbé wá, àwọn ọmọ bàbá yìí kéré tá máa ń gbé wá ẹ̀, tá máa ń gbé wá bá ẹ̀. Àwọn ọmọ Àyọ̀túgà ló wà. Mo ní Àyọ̀túgà bẹ́ẹ̀ ṣùn. Ta ló gbá Àyọ̀túgà? Mo lẹ́yìn jẹ́ pé Oṣòdì ló manage sùn. Pẹ́pẹ́ Ọlọ́run ṣàánú ẹ̀ wọ́n ní ta ni. Oṣòdì ló manage, ẹ mọ̀ pé Gabriel kúkú sọ fún wa wípé church lòun sùn sí.
kódà ó ní pé ìgbà tóun ti lọ sí church Genesis táwọn ti rí pé wọ́n dáwó fóun níbẹ̀ ipe láti gbà yẹn ni church tóun sì sí lóṣòdì yẹn náà ti lé òun wá sùn sábẹ́ bíríìjì kiri ṣe mọ̀ pé fọ́màtì tí Géébù bàbá Kùkùté gbé lẹ̀ fún wa nù. Mama, tẹ bá ti débi tó ń wà ẹ sọ pé àwọn sọ pé ibi báyìí ló ń gbé. àṣé Géébù gbalé ó ní ilé tó ń sùn àṣé kò sùn ṣọ́ọ̀ṣì àṣé kò sùn under bridge àṣé ó ń sùn ilé ni ní àyàngalú àbí kí wọ́n ti pa eré àyẹn ní Mushin. mo ní bàbá yìí Òṣòdì ló ń sùn ìta ló ń sùn wọ́n ní mama àwọn sọ fún yín pé tẹ́yìn bá ti débi tó wà ẹ sọ pé àwọn kan sọ pé àwọn túgà ló gbé ló gbalé sí. ṣé ń gbọ́ o. ìta ló gbalé sáyàn túgà. a lè ti ṣe processing lé lọ. wọ́n dé òtẹ́ àjọ yẹn ọ̀rọ̀ nípa ká ṣí. ìyẹn processing ilé tó ń sọ yẹn ṣe mọ̀ pé nígbà yẹn àwọn kan fún Gabriel ní ilẹ̀ ó dà pé àwọn méjì gan ló fẹ́ fún nílẹ̀ bọ̀tẹ̀ wọ́n fi pẹpẹ bọdí lé ìkan lọ pẹ̀lú ilẹ̀ tó fẹ́ fún so ilẹ̀ kan ló wá fún owó tán wá dá wọ́n wá fi bá a kọ́ ilé yẹn lọ ó dà pé sáàdì mòwe gan ni wọ́n kọ́ ilé yẹn lẹ̀ fún. mo bá dé òtẹ́ ìjọ yẹn mo ní bọ̀dá Gabriel irọ́ ọmọdé lé mo sọ fọ́kọ mi mo ní dàbí sà máa gbọ́ ọ̀kan àwọn ọmọ tí wọ́n máa ń bá mi ṣe fàájì ni àwọn máa rí àwọn ọmọ Gabriel pé àyàn túgà ni Gabriel ń gbé ọkọ mi ní àyàn túgà bá wò ní Mushin báyà túgà ló gbé Mushin ọkọ mi ní àyàn túgà bá wò àbí wọn mọ ọkọ tó ń sọ ni bàbá tó manage tó ń sun Òṣòdì wọn ní láti bí 2 years ló ti ń gbé àyàn túgà. ṣé ń gbọ́ Gabriel ti gba ilé sí Mushin ní Àyàntúgà ló ti ń gbé for over 2 years ó lo fọ́màtì fún wa. ẹ máa gbọ́rọ̀ lọ. wọ́n ní bàbá kékeré tí bàbá kékeré ló máa ń pè. ṣé ń gbọ́ o àwọn kan ló ń pè ní bàbá kékeré yẹn mi pè ní bàbá Kùkùté o kẹ́ bá lè mọ̀ pọ̀pọ̀ kì í ṣe èébú o torí gbogbo yín ẹ kàn máa rò pé bóyá èébú ni kò ń ṣe èébú kò ń ṣe èébú. ó wà níjọ́ ẹ̀ wọ́n á bẹ ọkọ mi fún dàbí ṣe ẹ̀jọ̀ mo ní ọ̀rọ̀ yìí wúwo ju tèmi lọ mo ní ẹjọ́ torí Ọlọ́run ẹ jẹ́ ká lọ dé hòtẹ́ẹ̀lì ibi tí máa lọ tí ń fún bọ̀bọ́ yìí ní oúnjẹ èmi àkọ́kọ́ mi bá dìde tẹ̀lé mi mo ní torí ó ṣòmí lọ́wọ́ ọba nínú ìṣù lábàdé rẹ̀ àṣírí ìgbésà náà mọ̀ kọ́kọ́ mi ṣe rí ó yẹ ṣe ẹ̀ka lẹ́sà ọ̀rọ̀ bá pèsè jẹ ó dà pé sista Tóyin Adégbìtẹ́ ó dà pé bóyá èrò pé dìdìrín làwọn tẹ́ ń bá sọ̀rọ̀ lórí online ẹni pé àṣọkọ yín mọ̀ lẹ́ni tẹ́ ti ń ṣe show pẹ̀lú ẹ̀ for over how many weeks for over 2-3 weeks ṣe fẹ́ sọ wípé ọkọ yín ò sí lórí Facebook yín kò rí fọ́tò ẹ̀ kò rí gbogbo ọjọ́ tẹjọ́ ń jó kò rí gbogbo àǹkó tẹjọ́ ń wọ̀ kò rí gbogbo ẹ̀ tẹ́ wá sọ wípé àṣọkọ yín mọ̀ so the very first day tẹ́ ti ṣe fídíò pẹ̀lú ẹ̀ ọkọ yín ò rí lórí Facebook àbí kò rí lórí fóònù yín ìyẹn kò sọ fún yín pé òun máa mọ̀ ọ́ ẹ máa gbọ́ o. mo ní láì létí ẹ mọ̀ ọ́ ní ara. ṣé ń gbọ́. àwọn ọmọ pẹ́sọ ẹni tó máa ń ṣe ṣóòkù lélẹ̀. lẹ́ni tá à ń rí lórí ṣóò lójoojúmọ́. God bless you, thank you very much. so ẹni tó máa ń ṣe ṣóòkù lélẹ̀ àwọn ọmọ lòun náà ṣe ẹ̀ka lẹ́sà. ọwọ́ mi bá bọ́ ọkọ mi wá bí pé ń gbọ́ wọn ní Òṣòdì ló ń sùn ló bá ní òun máa ń sun Òṣòdì lẹ́ẹ̀kọ̀ọ̀kan. ọkọ mi àṣàkà ọmọ pé tó bá parọ́ àwọn máa jí pẹ̀lú ẹ̀. ibo ni ò sùn àwọn fẹ́ wọ̀n tó láwọn mú ẹ dáadáa ibo ló ń sùn ń gbọ́ ìyàwó àwọn sọ pé Òṣòdì ló ń sùn kẹ́bíà máa ń ká lòlò ẹ̀kọ̀ọ̀kan òun máa sun Òṣòdì gbogbo system ara mi bá dáhùn mr plan fi ẹjọ́ sà ọ̀rọ̀ tí mo sọ yìí ẹ pé Gabriel ẹ confirm o Gabriel bá pèdè kan pé ẹjọ́ ẹ pa mí sílẹ̀ ẹ má pa mí síta wọ́n ní tí wọ́n lọ́rọ̀ tágbà ń gbé síkùn ló ń jẹ́ kí inú àgbà. irú ọ̀rọ̀ wo làgbà ń gbé kùn ṣé orú ọ̀rọ̀ ló ń gbé síkùn. àkùrọ̀ nílẹ̀ Gabriel wo kò ṣe dictionary o tí bá kọ́
jẹ́ lady yìí ní pé Gabriel wo Quran lélẹ̀ kò ń ṣe dictionary o so Gabriel kan máa ní fake account tó fi wo Facebook o ṣe ráyé wa lóde. ọmọ Gabriel gbogbo àlùbáríkà ìdùnnú àṣeyọrí tó wà ní àdúrà ó jẹ́ tèmi olúwa tó ní àjọ ọlá adébìtì ó jẹ́ táwọn ọmọ tó ta rèé olúwa tó ń jìdí. ọmọ mi máa ní kó pa ẹ́ sílé kó má pa ẹ́ síta so bàbá yìí ló máa ń ṣe ṣóòfù bàbá yóò sunwó ṣòdì àyọ̀túnbẹ̀ ló ń gbé náà kí ló máa ń ṣe ẹ pa mí sílé ẹ má pa mí síta. ìyẹn géèbù náà. mi ì lè pe àti Bukky Jesse. why. mo mọ ẹni tí mo ní. ṣe ń gbọ́. tí bá pè alẹ́ ẹjọ́ yẹn ni ó máa lé Gabriel dànù. mo ní kí ni gbogbo eléyìí Gabriel ó dẹ̀ tàn mí èmi náà lè ṣe pẹ̀lẹ́ Gabriel òun sùn ta ó dẹ̀ tẹ́ ọmọ bójú òun pa ẹ́ mọ́ta òun pa ẹ́ mọ́ta. àṣé àyàntúkà ló ń gbé. àṣé baba gaima game man ni bọ̀bọ̀ ìyẹn busa gebu o baba kùkùté game man burúkú ni. àwọn òun náà bá ń gbọ̀n ọkọ mi wá ní àbáṣà ọmọ tó ṣẹlẹ̀ ọ̀rọ̀ ti ṣẹlẹ̀ ó ti ṣẹlẹ̀ ó máa fọ̀rọ̀ síkùn bí àgbáyé o tó bá ní kó sọ fún Bukky Jesse lóòótọ́ àwọn ò bá Bukky Jesse sọ̀rọ̀ rí but ọmọ bó ṣe máa ń bínú má sọ fún Bukky Jesse o daṣọ àṣírí bò ó. daṣọ àṣírí bò ó on the expense of àwọn èèyàn Bukky Jesse ní kọ́kọ́ ṣé Bukky Jesse nìkan ló ràn lọ́wọ́ ni gbogbo àgbáńlá ayé tí wọ́n donate owó fún kọ́ don't they deserve to know the truth the very moment you yourself you found out the truth. ṣẹ́ni tó sọ pé ẹ pa mí sílẹ̀ ẹ má pa mí síta ó jẹ́ bí condition ẹ ṣe wà ṣé tó bá rà náà sí ní tí wọn kọ́ bá lọ ṣe ya. kò sí kankan tó fẹ́ ṣe Gabriel yẹn bàbá gẹ́mà yẹn ó rọ́kú. ẹ bá ta ọrùn ẹ ló wà o. nǹkan tó ti ń ṣe tó ti pẹ́. ọkọ mi wá ọwọ́ interview Gabriel pé àtìgbà wo ló ti ń gbé ní àyàntúgà ẹni kí Gabriel wá búra tí ò bá mọ ọkọ mi ó mọ ọkọ mi bí ẹni mú ó mọ ọkọ mi bí ẹni mú ọkọ mi wá di pé kí ló dé tó wá pariwo rọ́bà tàbátàbá yẹn pé ìta ló ń sùn ó bá ti má parọ́ tó bá jẹ́wọ́ tó máa ẹ̀pẹ̀ wá ẹ̀pẹ̀. ṣé ti rí i pé orí ọlá ó yẹ sista Tóyin Adégbìtẹ́ you are supposed to apologize to Genesis you are supposed to apologize to Olamide. Gabriel ń wá mi lójú ni pé ẹ pa mí sílé ẹ jù ẹ má pa mí síta. ṣé mo máa rẹ́rìn tẹ́lẹ̀tẹ́lẹ̀ ẹni tó play yín. ọkọ mi ní bó ṣe sọ fún ẹ yẹn ò ní ló gbé èèyàn lọ́rùn o tó bá ní kó tú àṣírí bọ̀bọ̀ yìí tí nǹkan kan bá ṣe òun tún sọ fún ẹ ọrùn ẹ ló wà o. tí nǹkan kan bá ṣe bọ́ọ̀lì ìyá bá tíà ọrùn ẹ ló wà o. torí statement tó sọ níbẹ̀ ẹ pa mí sílé ẹ má pa mí síta. ọkọ mi wá bí pé kí ló dé tó ṣe nǹkan báyìí Gabriel ní tí òun bá sọ pé òun nílé tóun sùn àwọn èèyàn ní dáwó fún un. ṣé ń gbọ́. ayẹ̀ tí Bálídé limited. ṣé ń gbọ́. mo wá sọ fún dábìlì sàmúlò àbí kí n pe sista Bukky ọkọ mi. ṣé gbogbo pàtàn tí tó lọ sí ọ̀dọ̀ Genesis fún ìrànlọ́wọ́ àṣé irọ́ gan ló lọ pa níbẹ̀. ìyá bá sọ̀rọ̀ sọ fún ẹ tí ọ̀rọ̀ bá ṣe bọ̀bọ̀ yìí tó o bá sọ fún Bukky Jesse táwọn mọ̀ ó máa fi bínú lé bọ̀bọ̀ yìí síta tí ọ̀gá Bukky Jesse nínú fùfù tí ọ̀rọ̀ bá ṣe bọ̀bọ̀ yìí ọmọ ẹ ló wà o Gabriel wa omijé lójú ni omijé ojú ẹ ni mo wò Gabriel dẹ̀ pèdè pé ẹ pa mí sílé ẹ má pa mí síta. ọwọ́ bí bá ti gbà wo ló ti wà ń bẹ̀ Gabriel ní àti 2 years lòun ti gbalé sí àyàntúgà ní Mushin. lòun ti sun chọ́ọ̀chì ní àyàntúgà. ọkọ mi ṣáà interview ẹ̀ níbẹ̀ yẹn náà ló tún wá jẹ́wọ́ fún wọn pé òun tún gbalé sí Sango. ṣé ń gbọ́. ó di ilé méjì. ó gbalé sí Sango níbo ló ti lówó tó fi gbalé sí Sango ó láwọn èèyàn lówó ẹ̀kún. ṣé ń gbọ́. so that means pé wọ́n gbalé fún gan látọ̀dọ̀ Genesis owó tó rí níbẹ̀ ó gba ilé kan ó ní ilé kan sí Mushin láyàntúgà ó tún gba ànádá ilé sí Sango
ó ní weekend ló máa lọ sí tilé Ṣàngó yẹn ṣé ń gbọ́ bàbá game man ṣé ń gbọ́ ìyẹn Géébú ìyá bá ti à ọ̀rọ̀ yìí ti dọ̀rọ̀ àgbà o ṣé ń gbọ́ ó ti di mọ̀sínú mọ̀sí fún un. kẹ́ńgbọ́n a word abájọ this is the secret between she and Géébú that is why ti Géébú tó ṣe ń sọ̀rọ̀ jákàjàká sí i nítorí pé ẹ̀yin àti ẹjọ́ ní deal ẹjọ́ sign contract kan ni àṣírí wà láàrin yín. òun sọ fún ẹ o ò nílò pé èèyàn lọ́rùn tó o bá sọ fún Bukky Jesse kínní yóò ní mọ báyìí o Gabriel sọ fún mi níjọ́ yẹn pé tóun bá lọ àwọn èèyàn ní dáwọ́ fóun alẹ́ ti gbowó àti Bádédé limited. So he played everybody. When you now found out that that he's a player, you continued to indulge him with the playing. You continue to be playing along. mo lè ṣe bí àgbà. Ó dákẹ́. ọkọ mi ní kí n má jẹ́ kó tọwọ́ mi bàjẹ́. Ṣé ń gbọ́? kí n fọ̀rọ̀ síkùn bí àgbà. Ó wá cover ẹ̀ up. kí n wo condition. Ẹ wá continue láti máa play ẹ àwọn èèyàn. Ṣòtàn tán bá ní kẹ́ ẹ wá help àwọn èèyàn lórí YouTube. Àwa YouTube à ń ṣe gbogbo orí burúkú táwọn Facebook yìí ṣe kiri. Can you imagine? Hello wa. Kí n jọ kí n fi ọ̀rọ̀ síkùn bí àgbà. Kí n filẹ̀. Kí n wò pé bọ́lá ṣe kọ ìrìn àjò tiẹ̀ nìyẹn. Ṣé ń gbọ́? Torí lójú tiẹ̀ tí bá sọ fáyé, wọ́n á ní mo bà tiẹ̀ jẹ́. Wọ́n á lẹ́nu ní àní mo dínà orí ẹ̀. Ṣé ń gbọ́? So Mr. P&P, how will you get Gabriel? Go and testify sọ̀rọ̀ tí mo sọ yìí. Ẹ máa gbọ́ o. After she said all this, Bukky Jesse pè wọlé. Ó wá ń béèrè lọ́wọ́ ẹ̀ pé nígbà tí ẹ found out wípé ó ní ilé kan sí Mushin, Gabriel ní another ilé sí Ṣàngó Ọ̀tà. Why did you now ẹ dẹ̀ ṣì ń kọ́ ilé kan fún ilẹ̀ kan tó ń fún àtàwọn owó tó ń dá fún ẹ ṣì fi bá kọ́ ilé kan lọ? Meanwhile, hotel tí èèyàn kan nínú Good Samaritan ń fún òun ló wà fún bí 3 months ẹ fi ń kọ́ ilé yẹn lọ. Nígbà tẹ́ found out gbogbo kìíní, why did you now collect money, allow me to go and rent another house for him in Mowe Ibafo? Ṣóyé yín? Gabriel ó find out pé Gabriel ní ilé sí Mushin. Ó find out pé ó ní another ilé sí Ṣàngó. Ó dẹ̀ dákẹ́. Ó ní kó pa òun sílé kó má pa òun síta. Ó tún wá ṣe kíni? Ó tún wá lọ Bukky Jesse tún wá kówó sílẹ̀. Ó tún wá kówó yẹn pé ẹ lọ gba ilé mi fún ní Mowe Ibafo láti fi furnish ẹ̀. Ìyẹn tún plan bó ṣe fẹ́ wá wó èmi láti fi gba shop fún rajà sínú shop. Why did you allow Bukky Jesse to waste another money in renting another apartment for somebody that you already knows that have 2 solid apartments? Why one is ongoing? Ó wá ní pé torí pé ó ń ké fún ẹ, ó ní kó pa òun sílé kó má pa òun síta ló ṣe dákẹ́ at the expense of another woman's sweat, at the expense of another person's money. You ó ní kó má pa òun síta. You kept quiet at the expense of other people's sweat. Why would you allow Jesse waste money again to go and rent house for him again in Mowe Ibafo? Lẹ́ni tó ní pé ó ní ilé sí Mushin, lẹ́ni tó ní ó ní ilé sí Ṣàngó Ọ̀tà. Tẹ́ bá dé ti ilé ẹ̀gan sef gan, ó possible kí Géébú gan níyàwó kó ti bímọ kó má sọ fún yín. Géébú tó yẹ pé ó ní fake Facebook, tó yẹ pé ó ní fake account tó fi ń wo Facebook. Ó ń wo ẹlẹ́yà gbogbo yín lórí Facebook. Bẹ́ẹ̀ ṣe ń kó irú ẹ̀mí, bẹ́ẹ̀ ṣe ń kó jẹ. Ṣótán. The same thing àti sọ pé kò lè mọ́re. The same thing, the same Géébú tẹ́ bú Olamide torí ẹ̀. You see? You found out that he is a player. He has been misleading you people. You now did what? You continue to indulge him. You now joined him to be playing the public. To even be playing Bukky Jesse that you claim is close to you. You allow Jesse to waste money to go get him another apartment. Perhaps because of what you are going to gain inside it. Because otherwise, I see no reason why you would do that. If you have no motive or something that you're going to get from it, I'm not sure you allow Jesse again to waste another be 400,000 plus
láti lọ fi gbalé fún ìgbà tó fẹ́ kúrò lọ́tẹ̀lì láti lọ fi gbalé fún ní Mòwe láti fi furnish ẹ̀ fún meanwhile ó sì ń sá kiri bó ṣe máa gbáwó tù síjọ láti gba ṣọ́ọ̀bù fún. Can you imagine? ó wá aláwọ̀ ẹ̀ ó wá nítorí pé ó ké fún ẹ pé kò pohùn sílé kò má pohùn síta. Can you imagine that? The very first day tó ti ń ṣe show fún ọkọ ẹ̀ ò rí show kò lè sọ pé àmọ́ màmá bọ̀bọ̀ yìí. Imagine o bóyá ẹ fi pé bóyá àwọn dìdìrín ni ẹ̀ ń bá sọ̀rọ̀ ó wá aláwọ̀ kí Jesse waste owó ìwọ náà wá bẹ̀rẹ̀ sí ní join Géébú láti máa play àwọn èèyàn. The very moment are you supposed to be loyal to Géébú or you're supposed to be loyal to Bukky Jesse or loyal to your people, your platform? Are you not supposed to be loyal to your platform? But no, you decided to be loyal to Géébú by keeping Géébú's secret, and then you join Géébú to be misleading your platform, to be misleading your audience and Bukky Jesse. Audience tó yẹ pé ẹ ti mọ̀ tipẹ́, platform ẹ tó ti wà tipẹ́, àwọn èèyàn lórí platform ẹ tó ti wà tipẹ́. Géébú tó ṣe mọ̀ níjọ́ wo tó yẹ pé ó hijack iṣẹ́ Géébú mọ́ Ọlámídé lọ́wọ́ ni o. All because you want to spite Genesis. Náà ni gbogbo eré tí Jesse náà ń ṣe eye service. Ìwọ náà ó hijack ẹ̀ mọ́ Ọlámídé kò sọ̀rọ̀ tẹ̀ ṣe Ọlámídé tó ń gbà náà. At the end of the day, now look at it. Ó wá join ní Géébú láti máa fi máa gba audience. Ẹ lọ open account ẹ̀. Géébú náà sọ káàkiri nísìn pé wọ́n gba ATM òun Tóyìn Adébípẹ̀ lọ sí joint account. Wọ́n gba ATM òun owó wọn náwó òun mọ kìnnìkan. Imagine that. Ó ní ilé tí Àyàngalú ló Mushin. Bàbá yẹn game man ni o. Abájọ tó náà máa ń náwó bí ẹni dà ni o. Abájọ tí Géébú sọ pé òun máa ń náwó ògùdẹ́bùdà ni lòun o. Òun máa ń blow owó o. He's a big man. He is a big man. Àṣé kò sùn church. Àṣé kò sùn under bridge. Àṣé Géébú ní ilé tó ń gbé ní Mushin. Tó bá di weekend ó tún ní another ilé sí Ṣàngó tó máa lọ ṣe weekend ní ti Ṣàngó. Àṣé wọ́n gbalé fún Janet, àṣé wọ́n kówó gidi fún Géébú, àṣé Géébú parọ́ fún gbogbo yín ni. You need to tender your apology to your platform, Tóyìn Adébípẹ̀. O need láti apologize to the public. You need to apologize to people that were loyal to you while you were being disloyal to them. You decided to be loyal to this Baba Kukute and disloyal to your platform, to your audience. If you kept that kind of a thing from Bukky Jesse and from your audience as well. You joined him to collide. You collide. You went out joint business with Géébú to be misleading the public. Oh, lè sọ fún Bukky Jesse. Kí ló tó ṣe lè sọ fún Bukky Jesse? Àǹtí Bukky o, bọ̀bọ́ yẹn máa nílé sí Mushin. Ó máa nílé sí Ṣàngó kan tó máa ní èèyàn kan gbà fún nígbà kan. Instead of letting Bukky to waste that money láti lọ gbalé fún, ìwọ náà dẹ̀ ní Bukky kówó ìfún kókò lọ gbalé fún. So Bukky ó lajú kalẹ̀. Bukky kó 400,000 fún ẹ pé ẹ bá mi lọ wálé kẹ bá mi gbalé fún tán sanwó 2 years tán dẹ̀ ra nǹkan sínú ẹ̀. Ó gba owó yẹn, ó dẹ̀ lọ náà ó dẹ̀ kówó yẹn lọ gbalé fún tòótọ́ lẹ́ni tó mọ̀ pé ó nílé méjì. Ó dẹ̀ lọ gbalé yẹn fún tòótọ́ lẹ́ni tó mọ̀ pé ó nílé méjì. Ó waste owó olówó. Àbá ṣé wọ́n kówó ṣé àwọn tó wà lábroad ṣé wọ́n ṣàwó lẹ́lẹ́ ni. Ó ní torí pé ó ń ké ó ní kó pohùn sí má pohùn síta at the expense of another person's sweat. Another person's sweat that was even loyal to you, at the expense of your of the general public at large. So sister Tóyìn Adébípẹ̀ yẹn secret ó ṣe ń dá yín ni o. Ẹ ṣe máa mọ̀ gbogbo bó ṣe ń lọ láàrin ẹ̀yin àti Géébú. Ẹ ń sọ gbà yẹn pé kí Ọlámídé kó wá ṣe account bó ṣe gbowó àbí bó ṣe náwó. Ẹ̀yin náà máa bọ́ta wá ṣe account gbogbo owó tẹ́ ẹ gbà. Bẹ́ẹ̀ ṣe náà iye tẹ́ ra sìmẹ́ǹtì, iye tẹ́ ra lẹ̀, iye tẹ́ ra ilẹ̀kùn, iye tẹ́ gbédédé linted, iye tẹ́ ṣe gbá. Okay, will it be fair tí public bá ní pé kẹ́yìn náà bọ́ta wá ṣe account pẹ̀lú bẹ́ẹ̀ ṣe drag Ọlámídé tẹ́ ṣe sọ̀rọ̀ sí Genesis tẹ́ ajá kì í ṣe oníṣẹ́ mọ́ Ọlámídé lọ́wọ́. At the end of the day ṣóun náà kò ló wá délé yìí. Ṣóun náà kò ló wá délé yìí. Àṣẹ́yìn gan àti kínní ọ̀gbágbá ni. Àṣẹ́yìn gan join ní Géébú láti máa gbágbá àwọn èèyàn. How can you say you want to be loyal to Géébú because Géébú was crying? How can you say that? Ó wá lajú kalẹ̀. Ó wá lè ní pé kí Bukky 400,000 yẹn kó máa fún gbalé fún gan. Ṣé bóyá kó lọ gba ṣọ́ọ̀bù fún ni? Kó sọ pé ó nílé. Àbí kí ni big deal tó bá ní ó nílé? What's the big deal in there? Kí ni big deal tó wà nínú ẹ̀? Pé ó nílé. Àṣerọ́ ló pa.
àṣẹ wọn kówó bàǹtàbàǹtà fún ní Genesis àṣẹ iṣẹ́ tí Gébù ṣe nìyẹn going from one place to another nítorí pé Gébù gan ní problem pé òun kò wá appreciative òun ni ó ṣe ń ṣí kiri iṣẹ́ tó ń ṣe nìyẹn ìyà ò jẹ Gébù there's nothing wrong with him and he's not a disabled person the way you people are saying kò disable kò sí kankan tó ṣe gaima burúkú ni bó ṣe wà yẹn gaima ni ó ti pẹ́ tó ti ń ṣe that is his job ẹ gbàgbé ẹni tó mọ̀ dáadáa ló ṣòdì tí mo mọ̀ dáadáa ní Mushin irọ́ ni gbogbo format tó ń lò yẹn irọ́ ló pa àwọn èèyàn tí ń ràn lọ́wọ́ tipẹ́tipẹ́ is lying tó bá ti ra ó mọ̀ ẹ mọ̀ báyìí ṣe ọmọ change location ṣebí àpẹ́ náà ni a gbọ́ pé àwọn tó ń tọrọ ọmọ owó ní ẹgbẹ́ títì àṣẹ wọn ń kọ́lé ṣebí àpẹ́ náà la gbọ́ gbogbo ẹ̀ wọ́n páàkì mọ́tò sí jìnnàjìnnà wọ́n á gbé babara tó máa ti close lálẹ́ wọ́n á gbọ́kadà wọ́n á change wọ́n á gbé mọ́tò òun lọlé àṣẹ gbogbo ẹ̀ ló ń ṣe ẹ wá join ní Gébù nǹkan tó ẹ̀yin èèyàn bí ẹ bá wa dá sọ̀rọ̀ yẹn o ṣé bí Tóyìn Adégbìtẹ́ ṣe keep quiet yẹn ṣé yẹn ló wà okay will it be fair tá a bá ní kóhun náà wá ṣàkáùntì the same way tán yẹ drag Ọlámídé tó ṣe ajá ìkíṣẹ́ yẹn gbọ́lọ́mọdé is she not supposed to tender apology to the general public on her platform and for misleading people for colliding for even enabling Gébù to be misleading people the moment that you found out the truth is the moment you're supposed to come out and talk if you are a truthful person ìjọ tó ti gbọ́ yẹn olóyè kò ti bọ́ta wá sọ tó bá jẹ́ pé olóòótọ́ nìyẹn kò sí excuse kankan tí Gébù fẹ́ fún ẹ